Ire ló ní orí mi àbíre, ire ló ní orí mi àbíre o. Ọlọ́jọ́ òní o, ọlọ́jọ́ òní mo rí bàkíbà mi ó máa ṣẹ. Ìbàlọ́ erin gángan lé àròyé o, mo sì bà lọ́wọ́ erin gángan òde. Ìbàlọ́wọ́ erin gángan bí rù gángan mo rí bàlọ́ ajúnilọ kí n tó máa lọ. Mo tún gbórin dé, mo tún gbárò fọ yìí dé o. Èrò tí ń lọ tí ń bọ̀ ẹ wá gbọ́. Ẹ má mà pẹ́ o, ẹ wá wòran èmi ọmọ dúdú bíi kóró sin. Ilé Olúyọ̀lé yá o, ẹ járe bẹ̀ lẹ́sẹ̀ kan. Òde yìí èsòde mi, àtorí o méjì wá sóde. Torí ibà mi pọ́nlé, olówó orí àdíjà tún lè mí ń kí. Olúyọ̀lé ọmọ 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 ajóró sùn. Ọmọ agbọ́ sásá ogun tí ò ní sá o ilẹ̀. Ọmọ agbọ́ yàyà mọ̀mọ̀ yà. Orí òkè gúlútú tẹ́ fi bàṣà bàrí o. Igbó sùúrù tí bàbá yìí fi bò lógun. Ẹ rí ẹ̀yin lọ́mọ màrímà kọ́gun. Ìbàdàn ọmọdé kan lù kan ọ̀tẹ̀ gbòǹgbò ọ̀nà sómi sùúrùsù. Ìbàdàn tí mẹ́rú tẹ́rù ẹ̀ náà mẹ́rú o. Ọmọ mẹ́rú ko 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 bí ọ̀tá. Ìbàdàn ọmọ ajóró sùn. Ìbàdàn ìlú Àjàyí o, ìlú Òjó, ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀rí lójú ogun. Àgbàlá Ìbíkúnlé o, alótìtó kòkò ó sáré bàmí pọ́nlé. Àgbàlá Ògúnmọ́lá o, ó ti tókó abẹ́ lòmíì lọ. Ẹ̀yin lọ́mọ àsúnké bí ẹni súnmọ́. Bàmí pọ́nlé o, èmbẹ́ńlé ní àbóròde. Ṣèmbẹ́ńlé ní àbóròde o. Inú ilé lọ bá wà owó dẹ̀dẹ̀. Ẹ̀yìnkùlé lọ bá wà owó kankan lé. Ebi wọn lè mí ń pè rí o. Ìwọ lè mí ń pèsè yìn. Òní ní sọjọ́ bí rẹ o, kórìjọ́ pẹ́ láyé. Orígun mẹ́rin nílùú máa ń ní. Ìbàdàn bàbá yín ló ní mẹ́rìndínlógún o. Ìbàdàn ọmọ abọ̀ọ̀kì. Ẹni bá wálé Olúyọ̀lé bí ọ̀bá ti délé Ògúnmọ́lá oko gìnìrú wọn lọ. Níbàdàn ńlé Olúyọ̀lé o. Ọmọ agbọ́ sásá ogun tí ò ní sá o. Ọmọ agbọ́ yàyà mọ̀mọ̀ yà. Ìbàdàn Ìbàdàn òkè ń bá ní sọ̀rí àìmúni lọ sójú ogun. Àìwá àwáyé o ká mọ̀ lárùn kan lára. Mọ́sùmọ́tọ̀ ńlarùn Èkó, wọ́n ní wọ́n pè ńlarùn Ògbómọ̀ṣọ́ o. Ìjàgboro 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 làrùn àwọn Ìbàdàn. Ìbàdàn ńlé Olúyọ̀lé lèmi kí lọ́wọ́ o. Omi ẹlẹ́yẹlé lọmọ láyé kó mu. Àṣejì rẹ̀ ń lomi abùmúbùwẹ̀ Ìbàdàn. Ìbàdàn ńlé Olúyọ̀lé lèmi kí lọ́wọ́ onílé bàbá mi pọ́nlé. Olówó orí àdíjàtù bàbá Peter lèmi kí. Àṣèyí sàmọ́dún o, àṣàmọ́dún sẹ̀mí. Adúmáadán abaraṣe dédé aṣọ alẹ́wà mọ́ ṣàgbèrè. Ẹni gbogbo obìnrin rí o tó ní mélé yí ọ̀jọ́pọ̀ ẹni a sì jálè ẹni. Èyí fúnjòwó abaraṣe dédé aṣọ. Kò kúrú jù bẹ́ẹ̀ ni ọ̀gá jù. Ó dúdú rekete ní bíi tìmọ́tì alágolo. Ó náà kúkú kọ́ o. Òòṣà òkè iná lọ́kàn dá àkàndá àṣàdá ńlẹ̀mí kì í ń fa. Olóríire ọkọ. Lágbó Olódùmarè ò ní kánjú kú. Lágbó Olódùmarè ọba tó dá gbogbo wa. Ikú tó yáwó nípa ọmọ sàmì sàṣẹ. Orí àsìkúnlẹ̀ kómúkómú kòróǹkó gbá gbogbo tó fọwọ́ rẹ̀ sí òní yí dànù o. Igbá léèrè léni, àwo léèrè léni. Ìwọ tó sọdún èyí ló ṣe tẹ̀mí towó tọmọ tàìkú bọ̀rọ̀bọ̀rọ̀. Àwọn ọmọ tó bí ò ní kú o. Ìwọ náà sì ní bọ́ sọnù lọ́dọ̀ ọmọ, ò ní bọ́ sọnù lọ́dọ̀ aya. Ẹni bá wá ní òkú kó láàrẹ fọwọ́ ara rẹ̀ síra rẹ̀.
àjídèwe ń tepo ẹ̀ lírí àgbóràkọ̀ onsáni tìgbín báyé olóko bá pẹ́nu gbó a máa dàbí ewé ni bàmí pọ́nlé o àṣeyí sàmọ́dún o àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn mọ́ṣe bẹ́ẹ̀ bá wá ń gbórin ewì tí ń já tò tí ń rẹ̀ dòdòdò ìyá mi grandma Suara ọ̀rẹ́ Mákindé àwọn ní ẹni máa lu ọ̀lọ́gbọ̀ ẹnu wọn lónìí ní sọjọ́ ọ̀bí rẹ̀ wọ́n ló kó ayẹyẹ orí kádùn wọn lójú tó fi ń rìnà òní fọ́ etí tó fi ń gbọ́rọ̀ òní dìmọ́ lágbárí ọ̀dákẹ́ mọ́ sàmì sàṣẹ wọn ló ti sọdún èyí ó ṣe tẹ̀mí towó tọmọ ta ikú bọ̀rọ̀bọ̀rọ̀ àìmọ̀ bóníṣù wà débi egun o èyí náà tó ẹjẹ́ mọ́ra àdúgbò wa bájá bá gbé egun àfidọ̀bálẹ̀ ha ní bàṣà bá gbé kowé arìnà gbalẹ̀ sọ̀mí gbèrú mìíràn lẹ́yẹ jẹ̀kún wé o bẹ́ẹ̀ bá wá ń bi yín léèrè pé táwa lè nìyàn tí ń forin ewì kí yín kú àṣeyẹ o ẹjọ́ máa yé wọn pé Káyọ̀dé lèmi ń jẹ́ Àjàó ló kọ bàbá tó bí lọ́mọ ẹ̀yìn tẹ́ mọ̀ ń gbòòrò ayé ńlẹ̀ ń pè láròyé ọba o. We wish you long life and prosperity ní ti yẹ a pé happy birthday to you sir.